Ẹ̀yin ọlọ́jọ́ bí o ẹ̀mí á ṣe púpọ̀ fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan ẹ ṣọdún èyí tán ẹ ṣe kúkọ rẹ̀ o ẹ fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan Ifábùkọ́lá o ifaglory fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan Ọmọwùmí Àbákẹ́ má gbẹ̀sẹ̀ ẹ fẹ̀sọ̀ máa jó ìjó ní. Àgbẹ̀ ní sọdún tẹ nínú àrò bí àdùkó ṣe sọdún tẹ nínú oṣù lékeleke dẹ́rì ní sọdún tẹ nínú ẹ̀fún. Bàbá mi màmá mi orí yín ló sọ nílé ayé tẹ báwọn gbélé ayé ṣe rere. Bàbá wo Fábùkọ́lá Ifaglory àtàndá lè mí ké sí olórí àgbọ̀là gbogbo yọká bàtà àtàndá bàbá mi orí ẹ ló sọ ẹ láwùjọ láyé Olódùmarè ọwá níjẹ sẹ́kù máa lójú. Ẹyẹ bàbá mi àtàndá òfìyé apá kan fún kó bí kan lé bẹ́ẹ̀ ní tún sọjọ́ bí tayataya. Ọmọwùmí Àbákẹ́ mọ̀mọ́ kó rí kádùn ẹ̀fọ́ rí kádùn ẹ̀ sì wá sí yẹ láyé Olódùmarè oníjẹ́ ẹ̀rọ tó sọnù bí ó ṣe bí ọmọ láyé lágbá Olódùmarè ọba. Ẹ̀jẹ̀ ṣe ní pápápá tó ń gbéra páyé ọwọ́ àdìrẹ́ ẹlẹ́nìkan wa bàbá wo Fábùkọ́lá jẹ́ bọ́délé àwọn bàbá ẹ̀yìn ọkọ mi ará Ògbómọ̀ṣọ́ ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́ ọmọ àwùkọ́ gbìnrín bí erin kan ọmọ àgùnfẹ́ gbìrì bẹ́ẹ̀ ni ojókù nire rọ́kọ́ níjọ́ tí alágbẹ̀dẹ ọba rọ́kọ́ mọ́ tọlọ́kọ́ta ládàá ni ọmọ sọ lọ́nà òkú èso ọ̀gbẹ̀rì kó fẹ́yìn dán òjèwò tí ó mọ̀ pé yín alágbẹ̀dẹ òrànrin ọmọ atọ́nu bẹ́ẹ̀ ọkọ ọmọ àfọ̀rọ̀ kùtùkùtù wálé olùkóká èyí ló ń fi alágbẹ̀dẹ lè mí kí ọmọ tuntun lọ́nà náà ti rí èmi yálé àwọn bàbá rẹ̀ ní Ifaglory bàbá wa ni bí alágbẹ̀dẹ ọba rọ́pọ̀ mọ́ èyí tó ti rọ sílẹ̀ ò lè parun láéláé. Ayé ló ń fẹ́ alágbẹ̀dẹ àkọ́kọ́ ọmọ bọ́ kẹ́mi ní kíkẹ́ máa dọ́kọ̀ ẹgbẹ̀je àbá ìkẹ́mi ní kíkẹ́ máa dọ́kọ̀ níwọ̀n ẹgbẹ̀fà àti kíkẹ́ àtàìkẹ́ máa dọ́kọ̀ níwọ̀n ẹgbẹ̀dínlógún. Ẹ̀yin tún lọ́mọ ọkọ lógún ọmọ àlè lọ́gbọ̀n ọmọ káyìn máma dòdà náà ó kọ́ ọjọ́ kejì gbìnrín nìkan òbó wọn sì ń kà sí èyí ló máa dọ́kọ̀ níbi owó pé ń so ọmọ adọ́kọ̀ lójú àgbàrá kíyàn rìn ọmọ gbọ̀n sí ni bínú bá bí yín nílé àwọn bàbá yín kan fi ayé ló fẹ́ bẹ́yìn bínú bá bẹ́yìn nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ kan fi ọkọ mi kan fi tù yín nílé àwọn bàbá yín ni Fábùkọ́lá àtàndá bàbá mi jẹ́ sáré bọ́ yálé ẹlẹ́nìkan rẹ̀ aya rẹ̀ ìdùnnú rẹ̀ aya rere lọ́dọ̀ ọkọ Ọmọwùmí Àbákẹ́ jẹ́ sáré bọ́dọ̀ ọjọ́ mọ̀ láàbò tó bá jẹ́ kẹrẹ mọ́dẹ ó máa ti bà má ibi ẹ̀ ti pé kí ó lówó gbowó kí wọ́n fà ó dà tọrọ ẹ̀lẹ́ kó lè dìjà kó lè dákun kó rí aládé kó lè rómú jẹ ṣebí títìrí méje lẹ́ẹ̀kọ́ mọ olùkọ́ èrú ìlà ló ti rí tí ìlà kó ikàn ti rí wẹ̀wẹ̀jẹ ìkókó sòrò ti rí pé kú ìgbọ́ ìwọ́ ti rí pẹja ọkà bàbá ti rí polóko ẹ̀yin lọ mẹ́gun ti rí wẹ̀kú ọmọdé tí ọba gbà jẹun dandan ni kó ti rí títìrí là á ti rí tàbí ìjọba lálẹ́ dé ọ̀yọ́ nítorí ó tìrì tí kò wo ni wọ́n pè lálá ààfin àbàjá torí ó wọ́pọ̀ ẹni rè ní kọ́ alábàjá kárẹ́lẹ̀ ọ̀yọ́ dùn joyin lọ ọ̀yọ́ ló ní kárí ká sanpa ọ̀yọ́ ló ní ká sọ̀rọ̀ kó yé ní kété ọ̀yọ́ ló ní kárí kiri ọyẹ nìyẹn ọ̀pọ̀ àgbàrá òjò nìyí tí gbòde bá bẹ ní lọ́wọ́ ẹni ẹ̀yin lẹ gbígbàdúrà ọ̀rọ̀ sẹ́kùlẹ̀ ẹlẹ́kùlẹ̀ àgbàdógbò ẹlẹ́kùlẹ̀ ọ̀gbọ́dọ̀ jáde babaláwo ẹlẹ́kùlẹ̀ ọ̀gbọ́dọ̀ yàdànù. Àbákẹ́ Ọmọwùmí àti bàbá mi Àtàndá ọmọ ogun dádì ni ẹ ti sọdún èyí ẹ ṣe tẹ̀mí tọmọtọmọ nínú owó nítorí ọdọọdún ní sápòrúwé ọdọọdún lérò wá wá ọdọọdún làárọ̀ mọ̀ bí lórí àtẹ ẹ níbà wọn púpọ̀ òwò láyé tẹ wá ayé òní pèwèrè ìjọba yìí ni bá mi Àtàndá o Ifábùkọ́lá bàbá Fáyínká
bàbá Fápéjú, bàbá Fátọ̀míwá, bàbá Ifáwùmí, bàbá tiwa nífà, bàbá Fáṣẹ̀mí lóore, bàbá Ṣakin, bàbá Ifápémi síre, bàbá Ifátòǹbí, bàbá Fádésírè. Ẹ wá ní róńgbé sọnù bí ó sì bí ọmọ, ọ̀pọ̀ ẹ̀wù jìgìjìgì lọ́rùn ọ̀pẹ, ṣebí kásìrí ẹ̀ mọ́ bá a tún ní. Àṣírí ẹ̀yìn wá ní túbọ̀ máa ráyé rí lágbá Olódùmarè ọba. Bàmí Àtàndá Ifábùkọ́lá ọkọ̀ Àbẹ̀kẹ́, ọwọ́ abọ́rí mi fún mi, ẹni wọ́n bọ́rí fún nílòwó lọ, níní ọ̀la, níní àjẹlé. Bàmí Àtàndá dákun bọ̀wá mi fún mi, ẹni ọ̀pọ̀ fá fún nílàlùbáríkà, níní owó lọ́wọ́, níní àjẹlé. Nígbà wọn ní gbèsè lọ́rùn, ìfà tó fi ń kọ́lé tó fi ń lọ́lá. Dákun wá fi fèmí náà bàbá mi Àtàndá. Àwa nígbà wọn ra máyé, ayé ò ní kòdòkòdò fún ọjọ́ lágbà Olódùmarè. Ayé ò ní jalè ẹ̀gbọ́n pẹ̀yìn mi, ayé ò ní ìyàwó rẹ̀ kán pẹ̀yìn mi lágbà Olódùmarè ọba. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ò lẹ́sìn mọ̀ sí i.